ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó ìdí ẹ̀ nìyí tí ọ̀nàrẹ́bù tèmi táyọ̀ adégòkè táyọ̀ ìjàbẹ́ fi kí ọmọọba adékẹyẹ ìyọlá abdulhafiz adébáyọ alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè àríwá odò ọ̀tí wo ayẹyẹ orí kádún ẹ ò nífẹ̀ nípè ta burú láṣẹ ọlọ́run gbogbo ọjọ́ kẹsàn oṣù kẹta làyájọ́ ọjọ́ ìbí yín aṣíwájú rere lẹ jẹ́ ọlá yín ò ní rẹ̀yìn láṣẹ ìdùmàrè ẹ kú ọdún ẹ kú ìyẹ̀dún ẹ ó ṣọ̀pọ̀ ọdún lókè èpẹ̀ ọmọọba lọ́yàn èmi súnmọ́ balẹ́bẹ̀ méje mo jìnà sọ balẹ́bẹ̀ mẹ́fà n ò jẹ́ lórí adé fíntèmi ọmọọba adékẹyẹ ìyọlá ìyẹ̀rú ọ̀yàn mo fíràn mo jàre ọ̀rọ̀ mo ti lọ́yẹ̀ ọmọ onílé àtẹ̀ jẹ́jẹ́ èròjẹ́wọ́ títà mo tà tán bówù wọ́n wa ní sísan ló san nílé bàbá tó bẹ̀yìn lọ́mọ sísan ló san yẹ̀rú lòdì ògbógi ògbógi tó súná kakaka ògbó bọ́lẹ̀ ní sòwò arinrin ilé ọba ní tàṣù ohun mẹ́ta wọn gbúdọ̀ ṣe lọ́yàn ẹ̀rí wọn gbúdọ̀ bumú ẹ̀jẹ̀ òun gbúdọ̀ bu fọ́sẹ̀ tẹ̀tẹ̀ gun wọn gbúdọ̀ já lọ́mọ kéékèèké lọ́wọ́ ṣeré ẹ̀jẹ̀ kìyìn délé àwọn bàbá tó bẹ̀yìn lọ́mọ ẹ̀yin lọ́mọ rẹ ṣe kẹ́yìn òye gbé ńlé ọmọ tùlú òkundò yìí lọ sà òrìṣà tẹ́ ẹ rí yẹn ní wẹ̀yẹ òkun ọmọ akútán forí ẹ̀gún sọ̀nà ẹ̀yin lọ́mọ bíbí ò tẹ̀ bíbí ò wọ́ ẹni tá a bá níwájú ti tó bàbá ṣe fún ni bíbí bá tẹ̀ bíbí wọ́ kí kálukú lọ́mọ ṣe bàbá ńlé rẹ̀ ni ẹ ó pẹ́ lókè pẹ́ pẹ́pẹ́pẹ́ lowú ṣarọ́ àtẹ̀pẹ́ lẹsẹ̀ ń tẹ̀nà ẹ tẹ̀lẹ̀ yí pé ogbó pákápáká logbo alábàhùn àgbólà ní tàgbọ̀nrín ẹ ó dàgbà dògbó bí ara òrọ̀ ẹ ó fọwọ́ pa ogurugbu ẹ ó fèrègì jòbì tuẹ̀tu ẹ ẹ ò ní kánjúkú ọ̀nàrẹ́bù tèmi táyọ̀ adégòkè táyọ̀ ìjàbẹ́ ló wí pé happy birthday sir ìgbà ọdún ọdún kan.